Àwọn ẹ̀yà tí ó ń wò yìí náà ń pè ní ẹ̀yà Dani tribe ní New Guinea ní orílẹ̀-èdè Indonesia. Bí wọ́n ṣe ń ṣe nílé tiwa ìwọ wò mí ni, ò bá farabalẹ̀ kó gbọ́n tí mo fẹ́ sọ nínú fídíò yìí dáadáa. Bá wa like síbẹ̀ kó bá wa comment torí pé a ò kí post fídíò ní òwò ní kí n jẹ́ kí ẹ tẹ like àti kẹ́ comment sórí sábẹ́ fídíò wa àbí fún mi ní ìṣẹ́jú kan péré. Níwọ̀n bá gbà tí ọmọkùnrin bá ti bàlágà, àwọn àgbà wọn sọ pé bọ́mọdé bá lọ tó lọ́kọ, dandan ni kí ó lọ́kọ. Níwọ̀n gbà tó bá ti bàlágà ni yóò ti mọ̀ mú ìka àárín rẹ̀ tó ti ń ṣiṣẹ́ oko dáadáa. Tó wá tó àsìkò tó yẹ kó gbéyàwó sílé, àwọn ìka ọwọ́ ọ̀tún rẹ̀ hùn, òyìnbó àtọwọ́ ọ̀tún tí wọ́n náà wò lọ́wọ́ rẹ̀ hùn, yóò ti máa fi sùtá ṣe látàrí pé ó fẹ́ gbé ìyàwó sílé. Ìka àárín ọwọ́ ọ̀tún rẹ̀ hùn, bíi 2 sí 3 ń bẹ ni yóò mú tí yóò gé fún ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ohun ìdáná fún ìyàwó tó fẹ́ fẹ́ sílé. Ọjọ́ ìgbéyàwó wọn ni yóò sì mú ìka náà tí ó fi fún àwọn àna rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn tí ó mú wá fún wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn ìyàwó bí nǹkan tá lè pè ní owó orí fún ìyàwó tó fẹ́ fẹ́. Ìka gígé yìí ni wọ́n fi ń ṣe àdéhùn láàrin lọ́kọ-láya méjèèjì pé nígbà òjò nígbà ẹ̀rùn wọn ò ní fi ọ́ sílẹ̀, àti àdéhùn láàrin àwọn méjèèjì pé ìṣọ̀kan àti okun tá a mọ̀ sí unity and strength ni àdéhùn ìka gígé yìí jẹ́ láàrin àwọn lọ́kọ-láya méjèèjì lẹ́yìn ìgbà tí ọkọ bá ti kó ìka rẹ̀ fún ìyàwó rẹ̀ lọ́jọ́ ìgbéyàwó wọn tán tí wọ́n sì ti jọ ń gbé pọ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Bí ìyàwó bá wá wò pé òun fẹ́ kọ ọkọ òun pé òun ò fẹ́ ní àjọṣepọ̀ kankan pẹ̀lú ẹ̀ mọ́, ìka ìyàwó náà di gígé o. Ìka òsì ìyàwó wọ́n gé bí 3 ń bẹ náà tí wọ́n kó padà fún ọkọ tiẹ̀ náà padà. Tàbí tí irúfẹ́ ọkọ ìyàwó náà ti kú, láti má bàa yẹ àdéhùn pé èmi àti ẹ o, ikú nìkan ló lè yà wá. Ìka ọwọ́ òsì ìyàwó náà ni wọ́n gé gbogbo kan, wọ́n gé ọjọ́ tán bá ń ṣe ayẹyẹ ìkẹyìn fún ọkọ. Ọjọ́ náà ni wọ́n gé ìka ìyàwó náà tí wọ́n sì sin mọ́ ọkọ rẹ̀. Kí náà fi máa ń gé ìka náà ni pé wọ́n máa ń di ìka wọn, wọ́n dì í lé aṣọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ni máa fi eyín dẹ̀. Níwọ̀n gbàgbà tó máa ti ń fi eyín dẹ̀, atẹ́gùn ní fẹ́ sí títí ìka náà ó fi rè bọ́lẹ̀. Àwọn mìíràn máa ń fi nǹkan tá a mọ̀ sí òkúta tó mú bí abẹ tá a mọ̀ sí blade láti fi rẹ́ ìka náà títí ìka náà ó fi gé dànù kúrò ńbẹ̀. Bí wọ́n ṣe ń ṣe ní Dani tribe nìyẹn ní tó locate tó wà ní New Guinea ní apá orílẹ̀-èdè Indonesia. Bá mi comment síbẹ̀, follow page mi fún ohun àkọ́tún mìíràn. Ojútùú lẹ́yìn náà rèé, àtúnrí ìrọ̀ àǹgbà kan náà ó dàbọ̀.